bẹ́wúrẹ́ bàjẹ́ lọ títí wá padà sílé, bàgùtàn bàjẹ́ lọ títí wá padà sílé. ọmọ Ìláwẹ̀ ní ilé lóko tẹ́ni ní tẹ́ni, ọmọ Ìláwẹ̀ ní ilé lóko tiwa ní tiwa. ọ̀nàrẹ́bù ẹ̀dà Olúṣọlá Òjó Akọ́lé, ọmọ wọn ní Ilawe Ekiti tó fa Amẹ́ríkà ṣe bùgbé, ńlọ ní kí n máa kí gbogbo ọmọ Ìláwẹ̀ pátápátá nílé àti lẹ́yìn odi. ó ní ká máa rí ṣe, ká máa rí jẹ, ká máa rí mu. ó ní borí bá ṣẹ́gi ọlà fún wa lájò ká máa rántí ilé. ó ní ká máa kéré oko bọ̀ wá sílé. ó lá òní gbé sájò tọmọtọmọ tayátayá. ìlú Ilawe Ekiti, ìlú olókìkí, ìlú Ilawe Ekiti, ìlú tó lórúkọ rere, ìlú Ilawe Ekiti, ìlú àwọn ọmọ ológo. Akọ́lé ló sọ bẹ́ẹ̀, ó ní ọmọ Ìláwẹ̀ ní ilé lóko tẹ́ni ní tẹ́ni, ọmọ Ìláwẹ̀ ní ilé lóko tiwa ní tiwa. àyùn ilé yún mi, àrò ilé ń sọ mí, kò síbi tó dàbí ìlú mi ní gbogbo àgbáyé. bí mo bá lọ́wọ́ máa rántí ìlú àbí mi. kò síbi tó dàbí ìlú mi ní gbogbo àgbáyé. káfọ̀bẹ̀ ṣàpàjẹyàn ká mẹ́mú ògùrọ̀ lé. kò síbi tó dàbí ìlú mi ní gbogbo àgbáyé. eré ayò ọlọ́pọ́n àtàwọn nǹkan mìíràn ń kọ́. kò síbi tó dàbí ìlú mi ní gbogbo àgbáyé. kò síbi tó dàbí ìlú mi ní gbogbo àgbáyé o. kò síbi tó dàbí ìlú mi ní gbogbo àgbáyé. Akọ́lé ní kí wa, ó ní kí wa o. Akọ́lé ní kí wa, ó ní kí wa o. ẹ̀dà ọ̀nàrẹ́bù Olúṣọlá, ó ní kí wa o. ọkọ̀ Catherine Táíwò mi, ó ní kí wa o. ọmọ Ìláwẹ̀ pátápátá, ó ní kí wa o. nílé àti lẹ́yìn odi, ó ní kí wa o. adé tó fi dókè Ìbẹ́dó, ó ní kí wa o. òkè lóyè tó fi dé Rọ̀rìn, ó ní kí wa o. òkè pa òkè Ẹmọ, ó ní kí wa o. Ìrò pẹ̀lú ayé ńkọ́, ó ní kí wa o. Akọ́lé ní kí wa, ó ní kí wa o. ẹ̀dà ọ̀nàrẹ́bù Olúṣọlá, ó ní kí wa o. kábíyèsí ọba Adébánjí Ajíbádé Àlàbí Afúntádé kìíní, mo kórí adé láàfin, ikú bàbá yèyé aláṣẹ èkejì òòṣà, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, ẹni bá fojú dọba àwòwòwò, ọba Aláwẹ̀ tìlú Ìláwẹ̀ Èkìtì, kéku ó mọ̀ ké bí eku lásìkò tiyín, kọ́mọ èèyàn ó mọ̀ fọhùn bí èèyàn. gbogbo ọmọ Ìláwẹ̀ tí ń bẹ nílé àti lẹ́yìn odi, ẹ̀dà ọ̀nàrẹ́bù Akọ́lé Olúṣọlá Òjó Akọ́lé, ọ̀kan pàtàkì lára àwọn ọmọ tó nífẹ̀ẹ́ ìlú Ìláwẹ̀ dénúdénú, ọmọ oníjàdó ìjàdó akin, ọmọ èrúkùkù ọ̀nà àdè, ìjàdó ilé oṣó kìmọ́ròkè àdìyásùn, ọmọ ògbóògùn lórí àjàbọ, ọmọ agbẹ́galé lábọ́fá, ọkọ Mrs. Catherine Táíwò wíníwíní lójú orogún, ó lóun ò jẹ́ fọwọ́ òsì júwe lé bàbá òun, nítorí bá a bá rògùn rọ̀ṣà tẹnitẹni tàkísà ń ta àtàn, ó nílé òṣèré gbàgbé fọlọ́gbọ́n, ó ní gbogbo ọmọ Ìláwẹ̀ pátápátá níbi gbogbo tá a bá wà káàkiri àgbáyé, ó ní ká mọ̀ rántí orírun wa ní gbogbo ògbàkúùgbà. súnsọ̀hún yẹ̀sọ̀hún ò sí rárá tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìlú nílẹ̀ Yorùbá. fún ìlú Ilawe Ekiti, Ilawe Ekiti lórúkọ tó dáa, bẹ́ẹ̀ ló tún láwọn ọmọ tó ṣe é fi yangàn ní kọ̀rọ̀ àti ní gbangba. ìlú Ilawe Ekiti ṣe báwa lọmọ aláwẹ̀ tó torí wíwẹ̀ fàkùrọ̀ sọjà, kíkan nájànájà kan bomi ajura, ọ̀rín lọ́tún ọbalùfọ́n lọ́sì, ẹ̀jẹ̀ mú méjì bọ́kó, kàkà kan mú méjì bọ́kó, àmà tí ò nànà gbé bọ̀. ẹ ǹlẹ́ o, ẹ̀yin gẹ́gẹ́ lọmọ ọlọ́sẹ̀ bámú lakùrọ̀, ọmọ alákùrọ̀ jígbinjígbin lọ́jọ́ Láwẹ̀ níbi kan ti ń ṣáàdúndún, ọmọ Láwẹ̀ tó bá gbàgbé ilé, irú wọn kì í ṣọmọ ọkọ. ẹ jẹ́ ká pọgbọ́n pọ̀ ká pàmọ̀ pọ̀ ká pòye pọ̀ fún ìlọsíwájú ìlú abínibí wa. ìlú Ilawe Ekiti kan ló wà ń gbogbo àgbáyé, tó o bá jọmọ bíbí ìlú Ilawe Ekiti mo kí ọ kú oríire. gbogbo àwọn ohun mèremère tọ́ba òkè fi dá wa lọ́lá nílùú Ilawe ò wọ́pọ̀ rárá. àpèwáwò nílùú Ilawe Ekiti láwùjọ àwọn ìlú nílẹ̀ káàárọ̀ oòjíire, ohun tá a bá ní là ń ná ní. gbogbo ọmọ Ilawe Ekiti káàkiri àgbáyé, ẹ̀jẹ̀ agbóhun tá a ní lárugẹ. ẹ̀dà ọ̀nàrẹ́bù Akọ́lé Òjó Olúṣọlá Akọ́lé ń ló sọ pé kọ́gẹ́ fìlà Ayọ̀dèjì, ọ̀jọ̀gbọ́n akọrin kéwì pèdè bí ẹni jẹ̀kọ́ yangan, kí n bá òun ṣe yìí fún gbogbo ọmọ bíbí ìlú Ilawe Ekiti káàkiri àgbáyé pátápátá. ó ní ìṣọ̀kan ìlú Ilawe Ekiti àti lọ síwájú rẹ̀ ó ló ń bẹ lọ́wọ́ gbogbo wa.
ọmọ Ìlàwẹ̀ ní ilé lóko tiwa ní tiwa.